Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ kú ilé lọ́sẹ̀ yìí. Èmi náà ni arákùnrin Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Mo kí wa kú ilé lórí ètò àròjinlẹ̀ òwe Yorùbá ti ọ̀sẹ̀ yìí. Mẹ́ta làá tà, mẹ́ta làá rà, ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá láyé tá a wá yìí. Òwe alákọ̀ọ́kọ́ fún wa fún ọ̀sẹ̀ yìí, a máa wí pé ìran kọ̀ọ̀kan kì í halẹ̀ mákèrè. Òun ni òwe alákọ̀ọ́kọ́ bí àwọn àgbà ti sọ. Òwe ẹlẹ́ẹ̀kejì a máa wí pé ọjọ́ gbogbo là ń ṣoore, kò sí ẹni tó mọ ọjọ́ ẹ̀san. Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta wí pé àṣẹ lọba ń pa, ọba kì í dábàá. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Kó tó di pé a ó máa lọ lórí ètò àròjinlẹ̀ òwe Yorùbá ti ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ kí n sáré rán wa létí àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti nà sílẹ̀ fún wa ní ọ̀sẹ̀ yìí. Òwe alákọ̀ọ́kọ́ wípé ìran kọ̀ọ̀kan kì í halẹ̀ mákèrè. Òun ni òwe alákọ̀ọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé ọjọ́ gbogbo là á ṣoore, kò sẹ́ni tó mọ ọjọ́ ẹ̀san. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé àṣẹ lọba ń pa, ọba kì í dábàá. A ò rí jù báyìí lọ lórí ètò àròjinlẹ̀ òwe Yorùbá ti ọ̀sẹ̀ yìí. Ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ á gbàgbé láti tẹ gbogbo ohun tó yẹ ká tẹ̀, láti bá wa dọ̀rẹ́pọ̀ ní ìkànnì ti Cfrodram tẹlifíṣàn ti ìtàkùn àgbáyé yìí, láti lè bá wa dọ̀rẹ́pọ̀ ká tún lè máa ta wá lólobó fún àwọn ètò mìíràn tí a ó máa ṣe lórí ìkànnì tí ẹ wà yìí. Orúkọ mi kò yí padà, èmi náà ni arákùnrin Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Mo sọ wípé títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.